Àròpọ̀ ẹrù tá a gbà lọ́wọ́ àwọn onífàyàwọ́ nínú oṣù keje ọdún 2023 jẹ́ N106,757,592. Ọ̀gá àgbà iléeṣẹ́ ẹ̀ṣọ́ aṣọ́bodè nípínlẹ̀ Ògùn, Bámidélé Makinde ló sọ̀rọ̀ yìí nínú àtẹ̀jáde kan tó fọwọ́ sí láti ọ̀dọ̀ alukoro wọn, Ahmed Bukola Olóyèdé, nígbà tó ń sọ bí wọ́n ṣe ṣiṣẹ́ sí lóṣù keje tó kọjá. Ó sọ pé àpò ìrẹsì ẹgbẹ̀rún 2,103 2,113 ni àwọn gbà lọ́wọ́ àwọn onífàyàwọ́. Bẹ́ẹ̀ ni wọ́n gba àlòkù táyà 2,416, mọ́tò tòkunbọ̀ 21, epo bẹntiró lítà ẹgbẹ̀rún 17.50 pẹ̀lú ìdí aṣọ àti àwọn nǹkan míì tí àròpọ̀ iye owó rẹ̀ jẹ́ mílíọ̀nù lọ́nà 106 náírà tí wọ́n bá ṣe díùtì rẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n pa mílíọ̀nù 13 wọlé sí àpò ìjọba àpapọ̀ nínú oṣù keje náà. Bámidélé ní ìfọwọ́sowọ́pọ̀ wọn àti àjọ ẹ̀ṣọ́ aṣọ́bodè kọ́sítọ́ọ̀mù pẹ̀lú àwọn aláàbò tó kù àti àwọn agbófinró tó kù àti ìfọwọ́sowọ́pọ̀ àwọn lọ́balọ́ba ló ràn òun lọ́wọ́ láti máa kápá àwọn onífàyàwọ́ nípínlẹ̀ Ògùn. Kọ̀ǹtírólà Bámidélé Makinde tún dúpẹ́ lọ́wọ́ ọ̀gá àgbà pátá fún àjọ kọ́sítọ́ọ̀mù lórílẹ̀‐èdè Nàìjíríà, Bashir Adéwálé Adéníyì, fún àbẹ̀wò tí wọ́n ṣe lọ́jọ́ Àìkú sí ẹnubodè Ìdíròkò. Àbẹ̀wò yìí tún máa ràn wá lọ́wọ́ láti tún ṣe púpọ̀ sí i ju ti tẹ́lẹ̀ lọ lẹ́ka iṣẹ́ ṣíṣọ́ ẹnubodè orílẹ̀‐èdè Nàìjíríà. Yàtọ̀ sí ọ́fíìsì àwọn kọ́sítọ́ọ̀mù tó wà ní Ìdíròkò tí ọ̀gá àgbà náà dé, ó tún fi àsìkò yẹn dé ọ̀dọ̀ àwọn ọba bíi Ọba John Ọlákúnlé Òjó Oníkọ̀tì Ìkọ́ Ìdíròkò, Ọba Yísà Adéníyì Adélakùn Ọláníyì Onípòkíà ti Ìpòkíà àti Ọba Kẹ́hìndé Gbádéwọlé Olúgbélé Olú ti Ìláró àti olórí ọba ilẹ̀ Yewa. Níbẹ̀ ni ọ̀gá àgbà kọ́sítọ́ọ̀mù Adéníyì ti rọ àwọn lọ́balọ́ba láti tètè jẹ́ kí ìjọba tó wà níta mọ àwọn nǹkan tí wọ́n fẹ́ àti àdójúkọ tí àwọn tó wà lẹ́nubodè orílẹ̀-èdè Nàìjíríà ní. Ó fi dá wọn lójú pé tí wọ́n bá tètè sọ ohun tí wọ́n fẹ́ fún ìjọba, bíi ṣíṣí ẹnubodè padà fún ìrẹsì àti ọkọ̀ tòkunbọ̀ àti àwọn nǹkan míì, jíjẹ́ kí epo dé àwọn ibìkan lẹ́nu bodè, tí ìjọba bá tètè ṣiṣẹ́ lórí rẹ̀ ní kíákíá, á lè ran àwọn kọ́sítọ́ọ̀mù lọ́wọ́ láti ṣe ipa tiwọn lórí ọ̀rọ̀ náà. Bẹ́ẹ̀ ló fi dá wọn lójú pé òun kò ní kẹ̀rẹ̀ láti máa rí i pé àjọṣe tó dán mọ́rán wà láàárín àjọ kọ́sítọ́ọ̀mù àti àwọn olùgbé ẹnubodè káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Abíọ́dún Olúwafẹ́mi ló ń jábọ̀ ìròyìn láti iléeṣẹ́ Fàájì TV.